ìdíwó lélé báyìí. Ìdí tó ṣẹlẹ̀ báyìí, ó ní sábàbí. Ó ní sábàbí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo pe ẹ̀yin àgbà mẹ́ta tẹ fún mi lágbára. Iná ayé náà, òun ni mo ní bíjú ẹ nísìnyí. Iná ayé dà. Ẹ ṣeun. Ẹ̀yin ìyá mi, ẹ ṣeun. Ẹ̀yin ìyá mi, ẹ ṣeun. Bóyá mi ìmọ̀ ẹnikẹ́ni tó rán ìdí wá bá mi o. Mi ìmọ̀ olú ẹ̀ àmọ́ ibi kíbi tó bá wà. Iná ayé o. Kò lọ bá olú ẹ̀ ibi kíbi tó bá lè wà. Kò lọ bá dáṣe ìyá fún. Orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Kó mọ lọ. Mo lọ bẹ́ẹ̀. Àṣẹ ni. Àṣẹ ni sẹ́ẹ̀. Mo lọ.